wò wá lórí Facebook all over the world àárọ̀ lẹ́wà ọ̀sán ní tàbí alẹ́ orúkọ mi náà Mọ́tòṣọ́ Raphael láti lè ṣe Health Concern Global Consult. kí ni tẹ́ ẹ mú wá fún wa ní ọ̀sẹ̀ yìí tó jẹ́ nǹkan tuntun. ẹ ṣé olóòtú kí n tó lọ sínú nǹkan tuntun tá a mú wá fún ọ̀sẹ̀ yìí fún àǹfààní àwọn tó ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ iléeṣẹ́ Health Concern Global Consult gẹ́gẹ́ bí orúkọ iléeṣẹ́ yẹn ohun mẹ́rin ní iléeṣẹ́ Health Concern dá lé lórí. Ohun àkọ́kọ́ gẹ́gẹ́ bí orúkọ wa òun náà ni pé we create a health awareness and making sure that you have sound health. À ń dáni lójú pé àwọn èèyàn ní ìlera tó péye pé wọn ò fi àìsàn àti àìlera lo ìgbà. Ohun ẹlẹ́ẹ̀kejì òun la pè ní empowerment bọ́n ṣe ń ròyìn ìrónilágbára bí orí ọ̀wẹ́ náà ṣe máa pọ́n fún gbogbo ènìyàn tí ò ní di pé bóyá èèyàn béèrè nǹkan lọ́wọ́ ẹbí tàbí ará ojú ẹbí tàbí ará tàbí ọ̀rẹ́ tàbí ẹ̀gbọ́n àbí àbúrò ìwọ náà tó fowó ṣe nǹkan rere. Ohun ẹlẹ́ẹ̀kẹta òun la pè ní refreshment program ìyẹn lẹ́yìn à ń ṣe lọ́wọ́. Ohun ẹlẹ́ẹ̀kẹrin òun ni travelling assistance. Travelling assistance àwọn èèyàn máa ń béèrè pé ṣebí kíní ni wá pé ṣé travelling agent ni wá no Health Concern Global Consult is never a travelling agent. Àwọn òyìnbó tó ní ilé iṣẹ́ tí àwa jẹ́ aṣojú wọn lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mọ àwọn ìlànà àtẹ̀lé àti ìlànà àgbégbà tá ń pè ní do's and don'ts àti way out tí ìrìn àjò èèyàn lọ sí ìlú òyìnbó tó fi lè yá nígbà tí èèyàn bá darapọ̀ mọ́ ilé iṣẹ́ yẹn. So eléyìí tó wá ń lọ lọ́wọ́ òun ni a pè ní hybrid investment opportunity. Investment tiwa ó yàtọ̀ kò ń ṣe investment per se our own invest business let me put it that way. Invest business ó yàtọ̀ sí investment máa differentiate méjèèjì. Investment ni àwọn company tó kù tó jẹ́ pé tẹ́ ẹ bá lọ bẹ̀ bóyá o fowó invest síbẹ̀ lẹ́yìn tó bá ti gbowó ẹ̀ tán o ní nǹkan kan pẹ̀lú wọn. wọ́n ní ọmọ bá tiẹ̀ lọ. bẹ́ẹ̀ni ṣùgbọ́n tiwa gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ní oṣù kejìlá wa oore oníbejì ní tiléeṣẹ́ Health Concern gbé dání. ẹ já gbọ́. oore oníbejì ní Health Concern gbé dání bó bá ṣe ń invest o tún ní business that's why we call it invest business. orúkọ ti Health Concern Global Consult la gbé dání lẹ́yìn ìgbà tí o bá darapọ̀ mọ́ iléeṣẹ́ Health Concern tán tí o dẹ̀ owó tẹ́ fi darapọ̀ tẹ́ bá gba 10% ẹ̀ fún 10 consecutive months fún oṣù mẹ́wàá àkọ́kọ́ bẹ́ẹ̀ ni tó bá di oṣù kejìlá tá a bá fún yín ní capital initial capital. owó tẹ́ni ẹ fi darapọ̀. tó fi darapọ̀ bẹ́ẹ̀ ni lẹ́yìn tá a bá fún yín lóhùn yẹn tán àìtún ní business kan tá a ti bá yín build láàrin ọdún kan yẹn tó jẹ́ pé business yẹn àwọn àǹfààní tó tún sodo síbẹ̀. ẹ ti ní nǹkan kan tí ẹ ti gbé kalẹ̀ láti dọ́tẹ́ ní ẹ ti darapọ̀ mọ́ lórúkọ ẹni yẹn. láti dọ́tọ́ ti darapọ̀ lórúkọ ẹni náà láti dọ́tọ́ ti darapọ̀ so tẹ́ bá tún wá fẹ́ ká máa bá yín continue ó kù sí yín lọ́wọ́. ṣé ìwọ̀nba àwọn èèyàn tó bá darapọ̀ àbí gbogbo ẹni tó bá ti darapọ̀. gbogbo ẹni tó bá ti lè darapọ̀ mọ́ kì í ṣe pé bóyá pé àwọn kan nǹkan kankan orí ibì kan ni wọ́n máa fi yẹ̀ wò. ṣe rí ẹnìkan tó lówó jù lágbàáyé ń sìn wọ́n pè ní Elon Musk tẹ́ bá lọ wo number 1 to 5 and even to 10 gbogbo àwọn tó lówó jù lágbàáyé I'm sorry to say this hardly will you see any salary earner tó wà lára world richest. tí ó ṣe pé wọ́n ń yọ owó fún ní parí oṣù. bẹ́ẹ̀ni kò sí you can't find it pé salary earner but one thing they do is that they invest. They believe in what we call they believe in what we call passive income. A ní kankan tán pè ní active income. A ní kankan tán pè ní passive income. Ẹni tó ń gba salary active income ni o gbúdọ̀ mọ̀ sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n passive income ni pé o lè máa ṣiṣẹ́ mi o lè máa gba salary gan kó tún ní investment síbòmí kó o máa wọlé fún ẹ. Bẹ́ẹ̀ ni téèyàn ò bá dẹ̀ ti ìgbà aláìfọ ẹ̀ débẹ̀ the world is becoming a global village now. Téèyàn ò bá ti ìbágbé ayé ẹ̀ débi pé o lè wà ń lé kówó dẹ̀ mọ́ wọlé sínú àpò sùnwọ̀n sínú bank account Ọlọ́run á ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà so that's why sábà sọ pé kí àwọn èèyàn náà kan wá darapọ̀ mọ́ iléeṣẹ́ Health Concern Global Consult. Iléeṣẹ́ Health Concern wọ́n sọ pé kí ló fi yàtọ̀ pé àwọn ti gbọ́ orí irọ́ tí Health Concern kan tó fi yàtọ̀ ní pé other companies you don't have any business with them gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn àwa ní business any investment program tí èèyàn bá dẹ̀ fẹ́ ṣe tó bá kọ́kọ́ béèrè ẹni àǹfààní ẹni access àti béèrè pé kí ni wọ́n ń fowó yín ṣe tí wàá nǹkan tí wàá fi yàtọ̀ nìyẹn wọ́n ní Yorùbá ní ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ iléeṣẹ́ investment méjì ló wà ní gbogbo Nàìjíríà Health Concern number 1 àwọn tó kù ní iye number 2. bẹ́ẹ̀ ni Health Concern méjèèjì tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa lójú yín níbẹ̀ ní ọ́fíìsì wa láti máa fi owó tẹ́ fi darapọ̀ yẹn láti máa fi ra physical product we have physical product tó jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ gbà lọlé wọ́n lè gbà á ọlọ́pàá tó múyàn sí you can take it home bóyá ẹ fẹ́ lọ ta ni o àbí ẹ fẹ́ lọ máa lò fúnra yín ṣùgbọ́n àǹfààní wa ni pé ẹ gbé fún wa láti tà tẹ́ bá ń gbé fún wa láti ta yẹn àwa máa fún yín ní 10% kò sí story ń bẹ. lọ́nà tó gbàrọ̀ ẹni yẹn lọ́rùn náà Ọlọ́run ẹ lè máa ṣiṣẹ́ mi lọ ẹlòmíì gan máa sọ pé ṣebí kò ṣe pé bóyá òun máa lọ máa ta no referral no working no selling ta nǹkan kan tí yín ni tẹ́ bá ti darapọ̀ kò sí story ń bẹ ẹ dẹ̀ máa gba 10%. mo wá máa ń sọ kíní kan pé kò sí nínú ẹgbẹgbẹ̀rún àwọn tó ti darapọ̀ mi iléeṣẹ́ Health Concern
kò sẹ́ni tó lè sọ pé déètì tí wọ́n ń dáhùn àwọn padà pé ó lé ọjọ́ kan àwa ti ṣiṣẹ́ dé àwọn àárín kan tí àwọn èèyàn tí wọ́n ti darapọ̀ mẹ́ta àti ṣiṣẹ́ lórí wọn dáadáa a sì rí i pé wọ́n ṣe kí ni wọ́n gbé lọ pé wọ́n sọ dáadáa ń pa health concern. torí pé iléeṣẹ́ health concern ìbẹ̀rù Ọlọ́run àti òótọ́ ọnú la fi ń ṣiṣẹ́ ṣe rí wọ́n pe kinní kan ní information òyìnbó sọ pé information breeds reformation bẹ́ẹ̀ ni pé tí èèyàn bá ní information tó jẹ́ information tó tọ́ òun máa ń tún ayé èèyàn ṣe ni nígbà tí mo ń bọ̀ lọ́nà bí ń sìn ibì kan tó yẹ kí n gbà ibẹ̀ yẹn dí ẹnìkan ló wá ń sọ fún wa pé gómìnà máa ti la gọ́vnà Ṣèyí Mákindé máa ti lànà síbì kan léyìí tó túmọ̀ sí pé ní àbáwọ general gas bẹ́ẹ̀ ni léyìí tó túmọ̀ sí pé ta ní ibi tí mo ń gbàbọ̀ initially náà ni mo dúró sí ìyẹn máa wà stopped ìyẹn dẹ̀ máa wà stopped time ó dẹ̀ lọ léyìí tó túmọ̀ sí pé ayé èèyàn máa ń dúró lójú kan téèyàn bá ní information mo gbàdúrà pé ayé wa ò ní dúró lójú kan láṣẹ wá ń rọ gbogbo yẹn pé ẹ wá darapọ̀ mọ́ iléeṣẹ́ health concern ẹ jẹ́ kọ́kọ́ pé nọ́mbà tó já sí iléeṣẹ́ health concern kí tó máa tẹ̀lé bá ọ̀rọ̀ mi bọ̀ 090504816 090504816 ẹ farabalẹ̀ pé nọ́mbà yẹn ẹ farabalẹ̀. ẹ lè pe 09020008314 09020008314 àkọ́kọ́ yẹn ni 090504816 090504816 gbogbo nọ́mbà yẹn náà ni WhatsApp wà ńbẹ̀ gbogbo àwọn tó darapọ̀ mọ́ wa we have even 70% of people in abroad láwọn tó darapọ̀ tó ti darapọ̀ lágbára Ọlọ́run tó ń lò nínú ìbò gbogbo àwọn ará wà lórí WhatsApp àwọn ará òkè òkun kò dọ́ọ̀lù ẹ̀ lágbára Ọlọ́run lágbára Ọlọ́run ok ẹ jẹ́ kí n padà dé ẹ tún lè wò wá lórí wẹ́bsáìtì wa náà www.healthconcernglobal.com www.healthconcernglobal.com. ok ẹ jẹ́ kí n lọ sókè ọ̀hún náà ayò kí n sáré jíṣẹ́ tí wọ́n rán mi. My people, plenty blessing plus wealthy. I don't enter with the motto Health Concern Global Consult. We just let people turn health to wealth, make money. I don't carry the business enter another high level. Then everybody will go follow them do business. Mi rí kódà mo kàn ń wó orin sílẹ̀. Mi rí kódà yẹn mo kàn ń wá orin sílẹ̀. Multi-level marketing cooperative investment credit society limited. Now you help make any person who want join this Obonga business opportunity. Begin to connect 10 to 15% of the capital. And no be say them go they sell any market. Health Concern Global Consult don't put every month different packages for grand for you. Now you go choose anyone where you want to do. Like real estate package, food option package, scholarship package, plus tourism package, with all the etc. Whatever visit their head office, where they beside MRS petrol station, Academy Road, Ibadan. 090504816. 090504816. Health Concern Global Consult. gbé ìgbésẹ̀ lónìí ìgbésẹ̀ tó o bá gbé lọ́jọ́ tòní ó ní yóò mọ sún síwájú lọ́jọ́ tọ́lá ohun tá a bá fara jìyà fún lónìí ó ní wúlò fún ni lọ́jọ́ tọ́lá o má sùn òní lọ́jọ́ ajé o gbọ́dọ̀ ní ipa nǹkan kan tó o ṣe nínú ayé ni òní rẹ gbọ́dọ̀ ní nǹkan kan tó o fi ṣe o gbọ́dọ̀ jẹ́ kí òní rẹ kó lọ bẹ́ẹ̀ ó ní bá a ti dọlọ́rọ̀ wà fún láti lè ṣe Health Concern Global Consult ṣé ìwọ náà gbọ́ bó ṣe ń lọ nígboro o gbọ́dọ̀ jára rẹ ní o kò dìgbà tó o bá ra wọn tó jára wọn tí wọ́n ti gòkè tó o wá ń fi ọwọ́ luwọ́ ìgbé èmi náà bá sì ṣe kíni àsìkò rèé o ọkọ̀ ọ̀gbàlà má má jẹ́ kó ṣe kíni má jẹ́ kó lọ níwájú rẹ bẹ́ẹ̀ àfikọ́ gan ni. orí àtètò bá ti dọlọ́rọ̀ náà rèé ní ìkànnì àmútajẹ́rò 92.5 FM níbi ẹgbẹ́ adélẹ̀ kan ẹ ṣe mo fẹ́ kẹ́ bá mi láti bẹ̀. ẹ ṣe ibi tí mo bá délẹ̀ kan bí mo ṣe ń la ṣe ń pe gbogbo àwọn ènìyàn ẹ̀yin náà wá darapọ̀ kò sí ìyàtọ̀ kò sí nǹkan tó yàtọ̀ láàrin olówó àtẹni tí ò ní owó lọ́wọ́ sá nǹkan kan péré ni nǹkan kan péré ni pé olówó gbé ìgbésẹ̀ ó ní information kan tí ọjọ́ ìmọ́tò oríire bẹ́ẹ̀ ni òun náà ti wà lára àwọn tálíkà tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ìgbésẹ̀ kan wà tóun ti gbé ọgbọ́n ni so ìgbésẹ̀ yẹn tí ẹni tó kù yẹn tí ò tí gbé ló fi máa dàbí pé ẹni tí ò ní yẹn yóò wá máa sátọ olówó lẹ́yìn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni láti wá ń sọ fún gbogbo èèyàn tó ń gbọ́ wa pé ẹ̀yin náà gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí ẹ darapọ̀ mọ́ àwọn ẹgbẹgbẹ̀rún ènìyàn tí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ Health Concern kò láti ọdún mélòó kan tá a ti bẹ̀rẹ̀ iléeṣẹ́ yìí ti yẹn exist láti 50 years iléeṣẹ́ tá a jẹ́ aṣojú wọn lórí Nàìjíríà wádà tí wà fún bíi 13 years and above láti wà pẹ̀lú wọn
àwọn òyìnbó wọn ò dẹ̀ fọ́ mọ́ wa lọ́wọ́ rí, kò dẹ̀ fọ́ mọ́ wa lọ́wọ́, Ọlọ́run dẹ̀ níjó fọ́ mọ́ wa lọ́wọ́. Kò dẹ̀ sí ẹni tó ti darapọ̀ mọ́ program tá a gbé kalẹ̀ yìí tó lè sọ pé bóyá wọ́n sanwó àwọn lẹ́ẹ̀kan àbí kò ṣẹlẹ̀ rí, wọn àmọ́ orúkọ wa lọ sí anywhere rí. Mo ṣe sọ pé iléeṣẹ́ Health Concern yàtọ̀ sí gbogbo àwọn tó kù, ẹ̀yin náà tiẹ̀ yọjú síbẹ̀ kẹtẹ̀ wá wò. ẹ̀ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ fáwọn tí ọ̀sẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹsẹ̀ wo ni ẹ̀yin rò gangan láàrin mi àti yín ni o, ipe ẹ wò pé ẹsẹ̀ yìí ni àwọn èèyàn pé no pay wọn jù ló máa wúlò fún wọn jù pé ẹni tó bá fẹ́ wò pé jẹ́mi náà sáyé lè ti ṣe kíni. ẹ ṣe olóòtú, tá a bá wo economy Nigeria, economic situation of the country, a rí i pé ọ̀nà kan ò fi bẹ́ẹ̀ gbèyàn mọ́ ní ìsìn láti fi máa mówó wọlé. ìyẹn gbọ́dọ̀ yẹ ọkọ̀ náà wò. ibùn kéèyàn jẹ́ single gan kó má ti gbéyàwó, kó má ti bímọ, yóò mọ̀ pé ọ̀rọ̀ yóò mọ̀ pé òun rọrùn. torí gbogbo èlò náà ta ráìsì ní ìsìn, ẹ̀mí gbogbo alamọye tán ta ráìsì yìí báàgì ẹ̀yọ kan. kéèyàn máa dá jẹ́ ó sanwó ilé, ó sanwó ná, ó fẹ́ ṣe ọmọkùnrin àbí ó fẹ́ ṣe ọmọbìnrin, ó fẹ́ ṣe fún àbúrò àbí ẹ̀gbọ́n. so ẹ jẹ́ ká wù basic salary bóyá 30,000 òun kankan. so kí ni mo ń gbìyànjú àti sọ ní pé ọ̀nà tó pé fún àwọn ènìyàn ní pé tó bá darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ kí a máa bá yín tà, kẹ́yìn máa gbà 10% yẹn lóṣooṣù, so that you will have your time to do any other things. a lè láyè láti ṣe àwọn ọ̀rẹ́ òkú tó bá kú. nígbà tó wú dẹ̀ máa wọlé ilé ìtawà bá yín ṣe. so o ti ránwó ńṣẹ́ lápá rẹ̀ yẹn. torí tá ẹ bá kó lọ tẹ́lómi à ń bá kó lọ ní àwọn ọ̀wà eloquent láti lọ máa ta oògùn yẹn fún supplement. ẹ má gbàgbé pé iléeṣẹ́ Health Concern mo sọ pé tiwa is invest business, it's not investment. ok lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ti darapọ̀ náà ni wọ́n ti máa rí. a lè kó kán bá fẹ́ kó lọ lé wọ́n lè máa kó lọ. ok ṣùgbọ́n tá bá kó fún wa, ẹlòmíà ní tóun bá kó lọ òun lè mọ̀ rìtà, ẹlòmíà ní òun busy, òun lè máa wáyàn ká, ẹlòmíà ní I'm not eloquent. ṣùgbọ́n gbogbo strategy yẹn làwa ti put in place. We are going to show that. That's why we have 2 insurance company. Kalaye gba mi lóra fẹ́ bá dárúkọ sùnmọ́ mo máa yóò gbà mí. We have 2 insurance company. tó yẹ pé tẹ́ bá wá sọ́fíìsì wa tá a bá dárúkọ wọn fún yín, or tẹ́ bá pin nọ́mbà tá a bá dárúkọ fún yín, you can go and confirm. Okay. So any business, any investment. mo bọ̀ ẹ jẹ́ mi sí nǹkan kan sí pé ẹ̀yin sọ̀rọ̀ ẹ̀ lọ́nà méjì. lágbára Ọlọ́run a invest company gangan. a dẹ̀ tún invest program tá a gbé dání. because the unexpected can happen. kí la ń pè lọ́ unexpected? àwọn ìjàmbá téèyàn ò fọkàn sí, wọ́n lè máa kó oògùn bọ̀ láti ìlú Èkó, Ọlọ́run ní jẹ́ àríwú ẹ̀ lágbára Ọlọ́run àdẹ̀nírí, kí mọ́tò kó dojú dé, Ọlọ́run ní jẹ́ àrí. ṣùgbọ́n company tó jẹ́ pé investment company, insurance company tàfẹ̀yìntì, wọ́n á máa sanwó àwọn èèyàn lọ. so kò ní pé báyà pé owó mi lọ. torí ẹ̀ mo ṣe sọ pé ìyẹn ló ń pè àwọn èèyàn jù. kò sí nǹkan tó ń jẹ́ story lẹ́yìn tẹ́ bá ti darapọ̀. tìyín ni pé kẹ́ẹ̀kan wá kẹ́ẹ̀ darapọ̀ káwa dẹ̀ máa fún yín. nígbà ìsọ nìṣẹ́ ni pé kí ọkàn yẹn balẹ̀ kí ẹ relax. bẹ́ẹ̀ni kò sí nǹkan tó ń jẹ́ story ń bẹ. àwọn tó ń ṣe ní last year gan, wọ́n tún a máa ń pè kíní kan ní investment language, a máa ń pè ní rollover yẹn ni pé tó bá ti ń ṣe nǹkan bọ̀ bóyá ó ti parí wà tó tún ṣe wà tó continue. àwọn tó ń ṣe ní last year wọ́n tún rollover lọ́dún yìí. ok mo bọ̀ so ó ní gbèdéke pé tó bá ti lọ́dún kan gbogbo nǹkan rẹ̀ rí tó bá ẹsẹ̀ wà tó fẹ́ ṣe ọdún kan ní insurance ta ṣe ó yé mi tó bá tàbá tó fẹ́ kó padà àtúnṣe máa restart ní tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. tí ní ìsìn gbogbo tó bá darapọ̀ ń sè tí wọ́n bá ti ṣe lọ́dún kan tí wọ́n bá parí ẹ̀ tán. àgbé business ẹ̀ tẹ́bálẹ̀ yìí náà tún fẹ́ continue pẹ̀lú wa. a tún continue bẹ́ẹ̀ káyì. so mo ṣe wá ní pé káwọn èèyàn kí wọ́n wá darapọ̀, ẹ jẹ́ kí n fi eléyìí sọ ẹyọ kan lára àwọn packages tá a gbé dání. bódà pé náà ni mo sọ ní last week, ẹ jẹ́ kí n sọ dáadáa fún àwọn bàbá, àwọn retirees, àwọn pensioners and about to retire. mo máa ń sọ dáa pé tí èèyàn bá ti fi retire, ó yẹ kí èèyàn jókòó kó máa fẹ̀yìntì kó lè sì mọ jẹ nǹkan tí ó ti fi 25, 30, 35 years ó ti fi sára ṣe ní. ṣùgbọ́n ti Nàìjíríà máa sọ 65 to 70% làwọn tó jẹ́ pé tán bá ti retire tán, they are going again to pick one job or the other. ẹlòmíì ò mọ̀ ṣe gardener, ẹlòmíì ò mọ̀ ṣe gateman, ẹlòmíì ò tún máa ṣiṣẹ́ mi. ṣùgbọ́n làwa ṣe wò kó dáa, ẹ jẹ́ ká gbé package kan kalẹ̀ fún gbogbo àwọn bàbá wa, àwọn ìyá wa ẹ̀. la ṣe pè yẹn ní on behalf business initiative. tẹ́ bá wá acronym ẹ̀ bí òyìnbó ní OBI or Yorùbá kẹ́pẹ́ ní OB, àgbékalẹ̀ fún àwọn tó fẹ́ retire tó kù bí ọdún kan méjì, tàbí ẹni tó ti retire tàbí pensioners. tí wọ́n bá ti darapọ̀, kò sí yàtọ̀ ń bẹ̀, 10% náà ni wọ́n máa gbà. ṣùgbọ́n ìyàtọ̀ kan tó wá wà ń bẹ̀ ni pé bọ́n bá ṣe ń gba owó yẹn, oṣù mẹ́fà àkọ́kọ́ tán bá darapọ̀, every month ẹ̀ẹ̀kan lóṣù a máa ṣe àyẹ̀wò ìlera ọ̀fẹ́ fún wọn. àwọn specialist ẹ mọ iye àgọ́ ara wọn wò bí ìlera wọn ti rí. lágbára Ọlọ́run àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa máa yẹ̀ wò lẹ́ẹ̀kan lóṣù. tán bá dẹ̀ ti ń yẹ̀ wò, a máa tún máa fún wọn ní oògùn tán tún máa lò láti fi kí ọrùn nǹkan tó ń ṣe wọ́n yẹn. kò sí máa sọ kíni kan pé kò sí èèyàn kan tó wà láyé tí ò ní nǹkan kan tàbí òmíràn tó ń ṣe medically nínú àgọ́ ara tí ò tí mọ̀. bẹ́ẹ̀ ni olùpá àṣe test ni ò jẹ́ ká mọ̀. even àwọn tó ń sá 440, ẹni tó ń gbá football gan tó jẹ́ footballers, àwọn tó ń sá àwọn athletic, gbogbo wọn kò sẹ́ni tí ò ní nǹkan kan tàbí òmíràn lágọ̀ọ́ ara. so tá bá ti ṣe àyẹ̀wò yẹn fún wọn ní oṣù yìí,
ibi tá a bá rí pókù díẹ̀ káàtó sí àwa náà látún máa fún wọn lóògùn tán máa lò láti kí ọ̀rẹ́ fún 6 months. ok kí ni àdírẹ́sì àti phone number tí ó jáde phone number tó já sí iléeṣẹ́ Health Concern Global Consult òun náà ni 09050004816 lẹ́ẹ̀kan sí 090504816 tí yẹn bá busy ẹ lè pe eléyìí alternatively 09020008314 09020008314 our headquarter iléeṣẹ́ Health Concern àti wà ń bẹ̀rẹ̀ láti 13 years a lè change address ẹni tó bá ń gbé nǹkan tí ò ṣúọ̀ tí ò dá lójú dání tàbí tó ń múrọ́ ìmọ̀lá ni ó mọ change address nígbà tẹ́ bá débẹ̀ lọ́la tán láti kúrò wọ́n ní ṣèṣe pé nǹkan ti ń ṣe company a wà ní MRS filling station tẹ́ bá ti dé Ìwó road MRS filling station ó wà ní Academy Market iwájú Academy Market bẹ́ẹ̀ báyìí ní building tiwa wà fún àǹfààní àwọn tó bá ń bọ̀ láti ibòmíì tẹ́ bá ti dé Ìwó road ẹni ẹ ń lọ sí ọ̀nà tó lọ sí Mọ́nàtán tàbí ọ̀nà tó lọ sí Olódó ẹni tẹ́ bá ti kọjá Bishop Phillips Academy ẹ máa rí iléepo àkọ́kọ́ ẹ máa rí iléepo kejì wọ́n pè ní MRS building wa ló wà lẹ́gbẹ̀ẹ́ ẹ máa rí Health Concern lókè gẹ́gẹ́ra àdẹ̀tún ní àwọn ẹ̀ka iléeṣẹ́ wa ní Òṣogbo àní ní Sango Ọ̀tà àní nílé Ifẹ̀ very soon lágbára Ọlọ́run we are going to establish our other branches in Ìbàdàn àwọn ẹ̀ka wa míì máa jẹ́ ok yàtọ̀ sí head office tó wà ní Ìbàdàn lágbára Ọlọ́run kóṣù yìí tó parí ẹ bá ń pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí nọ́mbà tó já sí iléeṣẹ́ Health Concern lẹ́ẹ̀kan 09050004816 09050004816 tàbí kẹ́ pé 09020008314 09020008314 ẹ lè wò wá lórí afẹ́fẹ́ ní www.healthconcernglobal.com ẹ ṣé o. Iléeṣẹ́ abánipínlẹ̀ ọ̀nà Health Concern Global Consult ti fi gbọ̀rọ̀ jẹ́ka wọ́n ti gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ nínú ìlàkàkà wọn láti láyà tí sẹ́yìn máa lò padà. wọ́n síwájú ni wọ́n ṣe ṣàgbékalẹ̀ ètò alájẹsẹ́kù tiwọn láti ṣèrànwọ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn káàkiri àgbáńlá ayé lójúlà àti lọ́wọ́ wọn rí èyí tá a mọ̀ sí multi-level marketing cooperative investment credit láti pèsè ìrànwọ́ fún gbogbo ẹni tó bá fowó pé náà owó lọ́dọ̀ wọn pẹ̀lú àǹfààní ìdámẹ́wàá sí ìdámẹ́ẹ̀dógún ìdókòwò wọn láì jẹ́ pé ẹ̀ka ọjà kankan fún un kódà tí wọ́n ṣe àgbékalẹ̀ oríṣiríṣi pákéjì ní okòwò ní àtìlẹ̀ real estate package oúnjẹ olóṣooṣù food option package ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ scholarship package Okay. Okay, Twitter handle are you? Facebook. Like this. 0905068 bẹ́ẹ̀ ni ẹnìkan náà ló máa gba ẹnìkan ẹnìkan lọ́lọ́run máa ránṣẹ́ nìkan bá mi ò lè sọ̀kalẹ̀ látòkè ọ̀hún wá kọ́ wá ní ọyá ọmọ mi gbà láàrin ara wa náà láti máa ṣàánú ara wa àfẹni tí ọba jẹ́ akágàn nìkan ẹni ò lè wọ́ ọmọ làkejì rẹ̀ ní àbí tó wá bó o bá ní ìmọ̀ tó ní nǹkan kan jẹ́ kí ẹlòmíì tún jẹ nínú rẹ̀ dáadáa ni kí wọ́n lè bá a máa wò pé àwọn aláwòkọ́ṣe tiwa àwọn táwa gbóṣùbà fún àwọn táwa gbèdì fún àwọn rèé ṣùgbọ́n tó o bá jẹ́ ẹni tí jẹ́ gbogbo ẹ̀ tán tó o di gbogbo ẹ̀ mọ́rí bí ọkọ ọ̀rẹ́ mi kan tó o wá gbé gbogbo ẹ̀ náà tó o dàgbà tó o dògbó tó o gbé lọ sọ́run èmi ò mọrú ìyà tó jẹ o ẹ béèrè lọ́wọ́ ara yín ṣùgbọ́n bó o bá wá gbọ́ ìmọ̀ràn torí pé nǹkan yìí ó wúlò fún ẹlòmíì dáadáa tó o sì rí pé nǹkan yìí gbogbo wa náà la gbọ́dọ̀ jẹ́ ń bẹ má ya alájẹ tán o àfi kó o fẹ́lòmíì náà láàyè kó o dé ìrírí yẹn kó o ṣe kí ni kó o fọn káyé kó o lo gbogbo agbára ọ̀nà tó tọ́ ọ̀nà tó lẹ́jìtì ni o kó o fi fọ́n rere ẹ̀ sí gbogbo ayé ni káwọn míì náà tó jẹ́ ń bẹ káwọn náà dé èèyàn wọn lè gbàgbé rẹ̀ láì fà àbàdà ni iléeṣẹ́ Health Concern Global Consult àwọn náà ló jẹ́ ká dìbò máa fọ́tà o ẹ rí i pé ẹlòmíì ò sí lórí ìpolówó ọjà yìí ju Health Concern Global Consult lọ ẹ káàbọ̀ ẹni bá a ti dọlọ́rọ̀ náà rí ní ìkànnì amútajẹ́rò Twitter handle wa rèé o fún IBR at IBR925 FM Ìbàdàn at IBR925 FM Ìbàdàn
ẹ lọ wò ó ẹ mọ́ lẹ̀kúta mẹ́yẹ gọ́gù ó yá tẹ̀lé yẹyẹ. Àdìgún ẹ jẹ́ kẹ́mi máa múra àti lọlé wẹ́rẹ́wẹ́rẹ́. Rọ̀fíà tó mọ Sàlámì ìyàwó èèyàn tèmi gangan. Ó ládìjọ wà nínú kúlù yìí. Olúwaṣeun ọmọ Oyèbádé. Ó ń lélẹ̀ ètò yìí pàdé ìjọgbó. Mr. Ravel láti Health Concern Global Consult á pàdé lọ́jọ́ mẹ́jọ láṣẹ Elédùmarè Ọlọ́run ọba mi òkè. Olúwaṣẹ́gun ní ọmọ Ọlájídé ìyẹn ń fojú sí ni wòlíì inú wa. Mo ní kẹ́ má lẹ̀kọ̀ mẹ́yẹ Twitter àwọn èèyàn dá mi lóhùn wọ́n ní láyé nọ́mbà tó jáde sọ́dọ̀ mi rèé bẹ́ẹ̀ bá ní nǹkan kan láti bá mi sọ tẹ́ ẹ ní nǹkan kan láti wí àbẹ́ ní ìbéèrè kan tẹ́ ẹ fẹ́ béèrè nípa Health Concern Global Consult belief nù wọn ṣùgbọ́n ẹ fẹ́ mọ̀ kókó 081-2428-9474 081-2428-9474 tàbí kẹ́ tẹ̀lé mi Àdìgún kìkì ọ̀rọ̀ ẹ lọ wò wá ní. ẹ já máa lọ lọ́jọ́ mẹ́jọ lápàdé lórí àtètò bá ti dọlọ́rọ̀. Ó dàbọ̀. Sẹ́wọ̀n ẹ̀mí. Ẹ̀wọ̀n ẹ̀mí. Lágo mélòó? Sẹ́ẹ̀rì jó lọ. Bọ́lá dínkù yẹn kò pèsè ìkìkì. Kókì kó tún tó mẹ́fà máa yà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ lò tó mẹ́fà gan táìmù yẹn ti lọ. Ẹ lè gbé kọ̀ báyà but ẹ máa gbé dẹ́ta tó. Ṣé ọ̀rọ̀ kí màmá ọ̀nà àdúgbò mi. IBR Night 2 Hooray! We're set to go again. The Impact School of Broadcasting and Communication, ISBC, is commencing its next trainings on Monday, 8th February 2021. Do you wish to be a radio or television presenter? Do you want to be a newscaster on radio or television? Do you want to join the glamorous and exciting world of broadcasting as a radio or television reporter? Or are you a master politician? àkókò lọ́ba gbẹ́dúgbẹ́dú rédíò àmútajé òun làgbà tí kọ́ni bá a ṣe lọ́lá kákọ́ni kówó ṣe é wọlé kálani lọ́yẹ lórí bá a ṣe rí tajé ṣe eégún ilé yìí ṣọ̀wọ́n Impact Business Radio yìí kà mọ̀ 92.5 lẹ́ẹ̀tì kàn wá nígboro Ìbàdàn lákàlẹ̀ sí Impact Business Radio yìí ṣàgbà gbogbo wọn òdodo làgbà nínú odò nífẹ̀ẹ́. Amútajérò, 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 Impact Business Radio lẹ́nu. Amútajérò, amútajérò, 92.5 Impact Business Radio lẹ́nu. Amútajérò, amútajérò.
Àkókò lọ́ba gbẹ́dúgbẹ́dú rédíò àmútajé òun làgbà tí kọ́ni bá a ṣe lọ́lá kakọ́ni kówó ṣe wọlé kálani lọ́yẹ lórí bá a ṣe rí tajé ṣe eégún ní èyí ṣọ̀wọ́n Impact Business Radio yìí kà mọ̀ 92.5 lẹ́ẹ̀tì kan wá nígboro Ìbàdàn lákàlẹ̀ sí Impact Business Radio yìí ṣàgbà gbogbo wọn òdodo làgbà nínú odò nífẹ̀ẹ́. pàdé ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé ló fi jẹ́ wípé igbá tó tó gbá níjọba gbọ́mi kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ níjẹ baálẹ̀ lálẹ́ odò Impact School of Broadcasting and Communication ọ̀dúndún ni wá ọba sòdídẹrọ̀ tó bá jẹ́ ti iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àwọn ohun tá a ti ṣe láyé ó ti bẹ̀rẹ̀ sí ròyìn ṣé wọ́n